مبارك فيه الحمد لله Baba,
ayé bá ń jáyé náà ni erí paṣẹ́ àwọn ọmọ òní parun lórí. Gbogbo ìgbà táyé bá ti ń jáyé erí paṣẹ́ àwọn òní parun rẹ̀. Torí pé ọmọ kéwú téèyàn bá kàyà sí pé èmi nìkan náà mo ní èmi náà ní jẹ. Ìbí àwọn ọmọ ìbí ọ̀yìn jẹ. Ibi táwọn ìbáríkà rẹ̀ ọmọ náà. Ibi tí ọmọ náà rẹ̀. Babalágbọ́ kan mú babalágbọ́ ọlọ́rẹ̀ déwájú babalágbọ́ ní kú padà. Wọ́n ti gbé wọn déwájú babalágbọ́ ní kú padà. Ẹ̀yin lẹ́ni. Ẹ̀yin lẹ́ni gan-an. Kò tó dá padà fún mi. Wọ́n wá fi àwọn ọ̀ṣọ́ oríṣiríṣi sára babalágbọ́ ọlọ́rẹ̀ àgbà. Wọ́n ní mo fẹ́ kọ́ kalẹ́ kọ́ kalẹ́ ni. Mo fẹ́ kalẹ́ kọ́ kalẹ́. Ṣé bẹ́ẹ̀ ni? Babalágbọ́ kan sọ pé n tó jẹ́ gbé wádọ̀. N tó jẹ́ gbé wádọ̀ yí padà mi. Babalágbọ́ kan sọ pé n tó jẹ́ gbé wádọ̀ yí padà mi. Ibi lọ́dọ̀ àfa àtẹ̀lé. Ibi lọ́dọ̀ àfa àtẹ̀lé. Kọ́ba ń fa àwọn orí adídùn sí àti orí adídùn nù. Kọ́ba ń wọlé adídùn sí àti orí adídùn. Wà ìzà kọ́ mẹ́sàn-án ní àtà bàkí àti bìtú. Tẹ́lá ti gbé ọ̀rọ̀ lọ́dọ̀ wọn nígbà tó ṣe pa wọn náà n ò lẹ́nìkan tí wọ́n máa pariwo pé kàràmà fàbí méjèèjì. Kàràmà fàbí méjèèjì náà ni bàbá àgbàlagbà yìí. Wọ́n ti dá bàbá àgbàjì yẹn dá ọ̀rọ̀ sọ. Wọ́n yẹn dá lu àṣẹ. Sábà gba gbogbo àdúrà lọ́wọ́ ni kàràmà fàbí méjèèjì. Kàràmà fàbí méjèèjì. Ntẹ yẹn bá ti gbé débẹ̀. Ntẹ yẹn bá gbé débẹ̀. Àwọn àfahàn méjèèjì náà tó stamp. Àwọn yóò fi stamp rẹ̀ ni. Àṣetájú bíi àdábìtájú mi sí port stamp ọ̀rọ̀ bàbá àgbọ̀ ọlọ́rẹ̀. Bàbá àgbọ̀ ọlọ́rẹ̀ àbájọ ọlọ́rẹ̀ àbájọ ọlọ́rẹ̀ àbájọ ìmúrí àwọn àgbàlagbà ti gbé débẹ̀. Bàbá àgbọ̀ ọlọ́rẹ̀ pọ̀ dé lónìí. Ibi bàbá àgbọ̀ ọlọ́rẹ̀ pọ̀ dé lónìí báyé. Pípọ̀ wọn ọ á jẹ́ pípọ̀ téèyàn mọ̀ wò pé ṣé tara ọmọ lọ́pọ̀ ni àbí tara ọmọ kéwú lọ́pọ̀. Ṣé tara ọmọ lọ́pọ̀ ni àbí tara ọmọ kéwú. Téèyàn bá wá gbé síra wọn. Èwo lọ́pọ̀ dùnú méjì. Èwo lọ́pọ̀ dùnú méjì. Èyàn ò lè mọ èyí tọ́pọ̀ dùnú méjì. Èyàn ò àwọn tí wọ́n pọ̀ ni wọ́n ṣàdúrà fún bàbá àgbọ̀ ọlọ́rẹ́ ni wọ́n fi di púpọ̀. Àwọn tó pọ̀ ló ṣàdúrà fún bàbá àgbọ̀ ọlọ́rẹ́ àwọn náà fi di púpọ̀. Àwọn tí wọ́n ṣàdúrà òun náà ti pọ̀ ló ń ka. Àwọn tó ṣàdúrà yẹn náà ti pọ̀ ló ń ka. Yàtọ̀ sí pé wọ́n pọ̀ ní jẹni ọlọ́run. Yàtọ̀ sí wọ́n pọ̀ ní jẹni ọlọ́run. Bàbá àgbọ̀ ọlọ́rẹ́ lónìí. Bàbá àgbọ̀ ọlọ́rẹ́ lónìí. Kí bàbá lárola. Kí bàbá lárola. Ọmọ àgbọ̀ ọlọ́rẹ́. Ọmọ àgbọ̀ ọlọ́rẹ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tí ọlọ́run tó bu ẹ̀yin ọlọ́run ò tún bu àbá Alhaji wa Abdullahi. Ìfọ́ náà ń bùrùn ní òkú Alhaji wa Abdullahi. Bàbá lárola. Bàbá lárola. Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣe mọ̀ pé gbogbo kálukú la máa rí wa rẹ̀ àti ṣe. Kálukú la máa rí wa ṣe. Alhaji wa Abdullahi mi ò rò pé wọ́n ní dàtú bẹ́ẹ̀ gbẹ̀rún tó tó méjì tí wọ́n lè máa sánú lé. Àwọn òwò bàbá òwò tó wọ́n ní dàtú bẹ́ẹ̀ gbẹ̀rún méjì tí wọ́n lè máa sánú lé. Wọ́n ò ti ní ìrọ̀kọ́ wọn mọ̀ hàn tú. Àwọn òwò tó mọ̀ hàn tú. Bó ti ká òkò ká ogun fún. Ṣé bàbá mọ̀ kí bàbá àgbọ̀ ọlọ́rẹ́ pọ̀? Ibi dẹ́ẹ̀tì mọ̀ nù ni. Bàbá àgbọ̀ ọlọ́rẹ́ fàníyù ni wọ́n gbogbo ọ̀nà níbẹ̀ lára wọn. Fàníyù ni bàbá àgbọ̀ ọlọ́rẹ́ gbogbo ọ̀nà níbẹ̀ lára wọn. Gbogbo nǹkan ni wọ́n mọ̀. Gbogbo nǹkan ni wọ́n mọ̀. Tọ́ ti pé nípa tó kọ́ lọ́nà bàbá àgbọ̀ ọlọ́rẹ́ mú kọ́ lóòótọ́ dájú. Wọ́n mọ̀ tó dájú. Tọ́ yírí báyìí lè bàbá wa àfa alárola àfa ní. Ó ní wàléèsà bítẹ̀ kìdírí lìkáwà kìdí máa ń tara. Wàléèsà bítẹ̀ kìdírí lìkáwà kìdí máa ń tara. Wale isa bita kidiri ka.
kibi mataro walakina utakidiru rabbi likawa kibi walakina utakidiru rabbi likawa kibi walakina utakidiru lawa mbe walakina baba gbo olore ba wa bo siru bi bayi wa joko sibe ke se pe won en ti won ba so fun pe oda ngba won ba ngba won won fun lo wa lo eti odo ma lo bele o nti le de pe pon to e pon ko ni ranu nu ni to be se ranu ti e se po o ko ko mo pe nta baba won se lo n fe se o le bere ko mo dako yo kokko gba aga ti ti o mo ba se kini yo kokko aga ti o mo ba ko le se lo pe o mi o mo bi bayi o ti dada na so bi ni mo da ko da ke awon omo si ma ba re oko to ko ba ti dagba awon omo ke mo ba pada ya yo ma bere owo re lowo aga ti bi re ko lo ya ba wa se ko lo wa se o ba se na o ni to ba se pe ni ti won wo se fun ni yupe ma le ti odo You are kidding me, your daddy, or whatever. I'm away with it. What is our bitaki? Likawaki, Matara, Walaki, Likawaki. Hey, I'm going to have a Buzitano in the East. I'm going to have a Buzitano. lo si bi to ti fe tolohun loju ju bi to joko tele tele lo do la ni sa lo bi to ti fe tolohun loju ju bi to wa tele lo la ike se pe won ori se se nle baba gbo olore ibi to gba yan ni elomi to ba ye pe ko ni ori to jina o ti to be yan ba ni yara mefa nu le baba re e da kun tori olohun koda ko ni ronu ko won ko le mi mo nta awon omo mi na mo mu loko awon omo ba ko le fe awon eji na ta si re ama ferra ini wedu oni ferra ila robika ibi to ti ni tolohun fe loju ti ke se pe won o se tolohun tele eni ti o se to ba ma pe o ya wa sa lo bi to ti ni tolohun ni won ni won se ta nta be se tolohun ko ni se ni o se tolohun ni o wa bi wedu le kari ni oni bi to ni sa lo yi ibi ti ba ti tolohun fe loju ke se ari bi tawon eyan wa oni fa ina li mahas fa min aina li mahas famini aina al mahas won en ti ma wa je nko ti n ba won urugbo bayi wa ngba te yan bo lati o ti aye baba gba olore ti ibi ni di kan lo ninu o ti kika o wa ma ro pe ko le fun ni n to je o wo lo wo le fun ni n to je ni e wa radi wa larola ni jo ti won de bi bayi ile melo ni won ko ayo kan na won ko e wo ye ni to ti wa nu ogba yi de o ti bi state bayi Fi sara fi maru mi sa ma ma mi
بما دون النجوم ولا تكلنا بما دون النجوم فتام الموت تام الموت موت في بيان بي نجو تي بابا توكورو نجو تي باكو يرا بي كولي بابا ري توتي فوني يرا مفا يرا ميدي مبه تو بي كولو بي تي اوكولو نجو نا او لي ماتي باري يرا ميدي مبه اما mo pe mo fe tun lo fe kini yi loju si indogbe ku onle yara ti won ti pari fun ti won ti pari gbogbo nkan si be yo wo to le ti ofe yo se kini gbogbo nkan yo se be lo fe yo se faaji ni baranda lo fe yo wa fe ku lo bi ti yo se pe yo se be re aye tutun mi yo wa ra fe ku lo bi ti be aye tutun mi ebo tun je pada ebo tun je pada o ku mi da fun ti je ma o la ti ko si be fa oni ru eye be isaga marita fi sarafi marumi fatamu le mauti fi amuri akirin fatami li mauti fi amuri akirin fatami li mauti fi amuri akirin fatami li mauti تعرف بقى مرة يعني رمى بنفسه في سداي رمى بنفسه في سداي إذا دمرت في شرفي ولا تجد بما دون النجوم ولا تجد بما دون النجوم قال إذا دمرت قد emi re sinu ile koko kan sarafi marum to ni ko fe wa giga ku giga baba to bi o to ba fe ku emi re sinu ile koko to ni ko fe wa giga ku giga baba to bi o to ni pe awon ti ga tele won si loko o ko won to je be yaba tebati o ko wa to je be ba yo won yo de je rojo ku e ko da mo re to je nbe won ni ku won ni re o ni re to won o lo ni e ba sa ba o ni nche arep me ti mo afa ni to ba ti fe waru e wa latakina imaduna nujumi wala takina imaduna nujumi ma je ko ti olorun o je ko ti olorun imaduna nujumi ma fo ka do du mi ni ko mo wa alhamdulillah e wo gbogbo nti baba mi yan ba ni baba wa agba be de mu ke lo mo ke baba awon lo ma fa le gbara le ti o ri jejo jejo da le awon to jo wa ti won si o ma fa ye ni jejo da le e ti ba ti le ti fa tu ti nwo eyin ti tun wo si ti nwo waju ti won tun wo be eleyi won ti ba to ma fa ke ba ba le ro mi to le tun pa tun ero re pa o ero re pa o fere mi ga ero mi o dun le baba re o dun le baba re ma o wa na to wo pa e pa ma se ro yẹn ma wa kọmọ wo baba n pe se bi baba wa lo se ni se amọ yi ni ese tobi loju wa se bi baba wa lo se ni ma se amọ yi ni ese tobi loju wa ama wa na gbọdọ sare ka fi kun ama wa na gbọdọ sare ka fi kun wala takina tokoro te ba pe yo tokoro fi amuri ati fi amuri ati mi ni wa ku ti o se kale mi ni wa ku se kale to ni pa won do kan be ti won fi ti o ma fi koro ti o ma fi ti o ma fi ra lenu ti o ma fi ra lenu ti o si ma gbe nu ja ko ta mu ni be la ani ko se pa eroda ko se pa eroda o ku lo wa yi ti o tobi tori pe ta mu li ma o ti fi amuri ati li ma o ti fi amuri ati so wipe e le ku
Baba se pan ti sare o se laye won ni baba se wu kon to won to
atẹgun diun o le so nkan to tobi di kekere pada o le so nkan la la ti kekere pada se diun ti la ba so ba so ba ki fe le aye kan ki fe le aye kan ko mo so aye na de yo ki fe le aye kan ko mo so aye na de yo ki fe lu kan kan ko mo run kan na da ba ko lu kan kan ko mo run kan na da ku da ku e wo yi to fe nipa to fe ati to tun fe baba yi ro ni fe mo lodo ire ile amen o fi han pe irawo yin dabi ti baba yin laye na irawo yin dabi ti baba yin laye na awon tegun di to fe laye baba baba gbo olore na ni jo ta tegun lenu subura to ko jo ta tegun lenu jo subura ti mo mi ni na awon tegun di fe awon tegun di fe baba yin lo ko baba yin lo o so wa di kekere o so wa di kekere o fi han pe yin na se o mo sarafuli sa sa sarafuli sa ni toba ya ojo omo olore to ba kunu ke bo ka pe ko pe tan lara babe a ni ko pe tan lara babe baba yin e wori gbogbo nti oba ko lu nu oro siso ati nu se aba lo mi ododo ni mo ro gbogbo ni to ba de gbe yin na se rinu ni to ba de gbe yin na se rinu ni ogun aye pe baba yin lo ogun aye pe baba gbo lo lo yin na lo amen ogun aye pe baba yin lo gbo baba gbo lo lo gbo ogun ti ma dide wa pa ogun aye ni ogun aye ni ko ni gbe yin lo amen eyi te tun wo waju baba ye o dun koja gbe te ti ma se amen eyi na ti ra pere re gbo eyi te lo se bi te ti se o bi se ri e o bi se ri ami lo je ami ni eyi ti mo wa ba yi dupe si to poju ni pe gbogbo omo ke tolo mu baba gbo lore ti won ko ti ni ah barika gbogbo yi awon baba na olohun o je baba gbogbo eyin baba na olohun o di je kiti ni oba je ah mi je kiti ni oba je e tu da sadua fun loto e tu da sadua fun loto kadro baba gbagbe dem ke abi mi baba gbagbe dem ke baba gbo wo la baba gbo wo la ni le be gbo wo la awon ti o si ni bayi baba gbo wo ti o si ni e tu da sadua fun loto e tu da sadua fun loto baba ti da ni o ni lawa ni ko ma lo ni baba lagbaji agba Alhaji Ahmad ati dadi oni la ni ko baba baba gbagbe re mo ke wono 1000 naira aba be gani ya gola ati adi oni la ni ko baba gba la gba ji aba baba gba gbagbe re mo ke wono eni gbogbo awon baba yi won to ta sadua fun won to ta sadua fun aya baba gba alagu fun baba gba alagu fun baba gba ni mana baba gba da lerun o lerun mu baba gba baba solaja solaja amete ta ma lowo 5000 naira 5000 naira ojo wa do ati baba gba lagba ti o wa do baba gba ti se baba ni mama blavi mama blavi won di fisi o di fisi baba gba lagba je baba gba lagba je won ni won di mo ojo ₦1,000 baba ori ade ori ade aja bi jeli aja bi jeli 1000 naira 1000 naira ko no le baba tawfi tawfi ori ade o wa mu ja bo baba ni gbare ni o wa ko fa baba bi meji meji sarusi sarusi eh ala le la ruda ala le la ruda baba mo ka de ma ba ala ka de ma ba ati wa mu ja bo mu ja bo ọmọ sọlọfùlì ìsáàní ilá bínú ẹfúnsì wáyúdà ọlọpàá ọmọdé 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 wáyúdà ọmọdé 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 ọmọdé. mo ní bàbá gbọ́ lọ́wọ́ bá yín dúpẹ́ ọ̀dọ̀ ọlọ́run gbogbo àwọn bàbá tó lọ́n kó tì í. bàbá ọ̀dọ́ ọlọ́run kó tì í. bẹ́ẹ̀ mà.
pe bi eyan bi eni tin be waju ba se duro la won tin bo leyin ro se duro baba olore royin afa ni fun awon baba yi ni won duro lohun na ri won pe o ti se e meji lara baba gbo olore agba awon waju awon na ri pe o se meji lara baba gbo olore agba lai na tin ni ohun na wa da ni yan re pe ati gbo awon to ku bi ohun na wa da ni eto ni pe ati gbo awon to ku leyin re Baba la gati Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ́ wọ́lá lùbárkà jòkó bàbá àgbàlagbà jẹ́ àgbà. Ọlọ́run kọ
Ori olorun ofe pe te la ta su di ahaka bi o ti bere le o ti bere o bun tin ba nbe ninu re iwo ogbodo o ma so gege bo se ye ko lo o ma so bo se ye ko lo ago kan ni baba gbo olore ti bere ago kan baba gbo olore ti bere Abalemunigun agba ni won ti da won pada sodo wa won na won gba won lato Awon na won pa won lato won so da won pa Abalemunigun agba o se ke ta won gbe ro abala pe mo se wa tun fe bi se nfe yi abarka awon mete ta na ni awon wa ko lo awon ni jo ta je la mi le ola nabi ni wa jo ra ko pe ta ni se sayin o ta ni se sayin ni tun ka lu ko ba to ni mi ni tun ka lu ko ba to se ta mi ola ko se ro wa la o ani wa baba wa baba wa oloko baba la na ni arula alaji wa baba wa la o ma arula ola mo la na mahamma ola mahamma ola mo bele isa se lo ko ola nabi ni wa jo ra Gbẹ́rù ìgbàdúgbò bí i àárín, ẹ̀sọ̀ táwọn àdúgbò ọlọ́run bínú lé lórí.
ولا ضالين علماء جوزي واو ولا ضالين علماء سوانو أيوني كل هذه الدين بسم الله الرحمن الرحيم Alasiko. Alasiko. Ima tu yaka. Ima tu yaka. Ima tu yaka.